ọ̀nà jálù. Nígbà tí n ó fi tún lajú nírọ̀lẹ́, ojú mi ti dá pátápátá fún oorun. Ojú mi ti dá débi tí mo fi mọ̀ pé ebi gidi ń pa mí lásìkò náà. N ò lè ṣe agídí mọ́, n ò lè pariwo mọ́, mo kàn ṣáà ń wò dọ̀ọ̀ ní bí adìẹ tí wọ́n pa níyè. Ojú ọ̀nà tá a wà yìí ni wọ́n ń pè ní ọ̀nà jálù. Òun ni ọ̀nà kan ṣoṣo tó já gbogbo ilẹ̀ Ìpànrí porongodo. Ọ̀nà yìí lọ láti Ìpànrí ìbílẹ̀ títí dé etí odò Olúbùṣe nílùú Àpọ́ndú ni. Bí kò bá sì jẹ́ odò Olúbùṣe tó là á láàrin, ọ̀nà jálù ò bá wọ Ìpànrí àṣẹgbọ̀n. Lásìkò yìí la wọ inú ìlú Ìṣokùn. Ìlú Ìṣokùn yìí ni àwọn ọjà tí wọ́n ń kó bọ̀ láti gbogbo ilẹ̀ Ìpànrí ọ̀rá máa ń kọ́kọ́ dé sí kí wọ́n tó gba Àpọ́ndú tàbí orí odò Olúbùṣe lọ tà á nípànrí àṣẹ. Ìlú ńlá nílùú Ìṣokùn. Ìlú tó kún tó sì ní èrò ni. Ìlú tó lọ́ba tó sì ní ìjòyè tirẹ̀ ni. Nínú ìtàn àti òṣèlú ilẹ̀ Ìpànrí, Ìṣokùn àti Àpọ́ndú máa ń dàbí ọmọlẹ́yìn Ìpànrí àṣẹ ni. Ohun yòówù tó bá ṣẹlẹ̀ lágbo òṣèlú Ìpànrí tó bá fi pín àwọn aláṣẹ Ìpànrí sí méjì, ẹ̀yìn Ìpànrí àṣẹ ni Àpọ́ndú àti Ìṣokùn yóò wà. N ó máa sọ ohun tó túbọ̀ fa ìdí èyí fún ọ bí mo bá ń bá ìtàn mi lọ. Jẹ́ ká padà síbi ìrìn àjò èmi àti bàbá mi lẹ́yìn tá a kúrò ní Ìpànrí ìbílẹ̀. Bá a ṣe dé Ìṣokùn, a yà sí ọ̀kan nínú àwọn ilé àrè tó wà níbẹ̀. Bí a ṣe débẹ̀ ni ọ̀kan nínú àwọn abẹ́ṣinkáwọ́ ilé àrè náà ti wá pàdé wa. Ó sọ̀ mí kalẹ̀ lórí ẹṣin, bàbá mi náà sì sọ̀ kalẹ̀. Wọ́n fa okùn ẹṣin lé e lọ́wọ́, òun náà ló sì lọ so ó mọ́lẹ̀ nílòrò. Bàbá mi lọ bá ọ̀kan lára àwọn alámòjútó ilé àrè yìí. Ó béèrè pé òun fẹ́ rí ẹni tó jẹ́ ọ̀gá àgbà wọn pátápátá nílé àrè náà. Wọ́n mú un lọ sọ́dọ̀ ọkùnrin tó ní ibẹ̀. Nígbà tóun àtọkùnrin tó ní ilé àrè yìí rí ara wọn, òun àti bàbá mi kí ara wọn dáadáa. Ó béèrè pé kí ló fẹ́ kí òun ṣe fún un. Bàbá mi ní láti Ìpànrí àṣẹ ni mo ti wá. Ọjà ìmọ̀ ni mo wá tà níbí. Bí arákùnrin tó ní ilé àrè ṣe gbọ́ ọ̀rọ̀ yìí, ara rẹ̀ kó lẹ́sẹ̀kẹsẹ̀. Ó sáré wọ ọ̀dọ̀ mi, ó sì tún ojú bàbá mi wò. Ó béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé Awólọ́mọ tó wà lẹ́gbẹ̀ẹ́ yín náà ni àbí Ọ̀gbẹ̀rì? Ọ̀gbẹ̀rì ni kò mọ̀ nǹkan kan. Ohun tá à ń sọ níbí ò lè yé láéláé. Èyí ni èsì tí bàbá mi fún arákùnrin náà. Ẹ̀yìn èyí ló ṣẹ̀ wá béèrè lọ́wọ́ bàbá mi pé irú ọjà ìmọ̀ wo ló wá tà ní Ìṣokùn. Bàbá mi kí ọwọ́ bọ àpò. Ó kó àwọn nǹkan kan jáde tí èmi lérò pé owó ni. Àfìgbà tó kó lé ọkùnrin náà lọ́wọ́ ni mo tó mọ̀ pé ọmọ ayò méje ni. Mo ṣàkàn wo àwọn méjèèjì ni torí kò yẹ ọkùnrin náà lẹ́nu láti gba ọmọ ayò yìí. Níṣe ló kà á tó sì rí i dájú pé wọ́n pé méje. Ó béèrè lọ́wọ́ bàbá mi pé kí ni ìdúró wọn. Bàbá mi ní 3 òòró, 4 ìbú, ìkejì òòró ni tèmi. Ọkùnrin dìde lẹ́sẹ̀kẹsẹ̀. Ó ní eégún ayítalẹ̀, òjáfùrù jámọ lẹ́yìn ìyá ẹ̀, etí ọba nílé, etí ọba lóko, ẹ káàbọ̀ sílé àrè etí aṣọ. Odidi ilé kan tó dá wà láàyè ara rẹ̀ ni wọ́n fún wa. Àfi bí ẹni pé èèyàn wà nílé ara rẹ̀ lórí. Iyán tó dáa àti ọbẹ̀ ata adìẹ ni wọ́n gbé wá fún wa. Àwo tí wọ́n sì kó ẹran sí kún dẹnu bámúbámú ni. Ilá ni wọ́n fi ṣe ọbẹ̀ ẹ̀yọ̀ rẹ̀. Lẹ́yìn tá a jẹun tán, orí ìjòkó ni bàbá mi wà tó ń wò mí títí tí mo fi sùn lọ. Kò pẹ́ ẹ̀ ni mo bẹ̀rẹ̀ sí í gbọ́ ohùn èèyàn méjì tí wọ́n ń sọ̀rọ̀ kẹ́jẹ́kẹ́jẹ́ látojú oorun mi. Bó tilẹ̀ jẹ́ pé àwọn méjèèjì ò pariwo sọ̀rọ̀, síbẹ̀ ọ̀rọ̀ wọn jí mi sáyé látojú oorun. Bí mo ṣe lajú, n ò rẹ́ nìkan nínú ilé ààfin mi. Mo ṣàkíyèsí pé láti ẹnu ọ̀nà lóhùn ọ̀hún ti ń wá. Mo rọra yọ́ dìde láì kọlù nǹkan kan débi tẹ́nìkan ó fi mọ̀ pé mo ti jí. Bí mo ṣe ń yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ yìí náà ni mo ṣe dé ẹnu ilẹ̀kùn. Mo gbọ́ ohùn bàbá mi tó ń béèrè lọ́wọ́ ẹnìkan pé àwọn àpẹẹrẹ wo ló ti rí. Ìgbà tí onítọ̀hún ń dáhùn ni mo tó mọ̀ pé ẹni tó gbà wá lálejò gan ló ń bá sọ̀rọ̀. Ìyẹn ẹni tó ní ilé àrè tá a dé sí. Ó ní ó ti ń lọ bí òṣùpá 3 tí àwọn oníṣòwò ńlá Ìpànrí ọ̀rá tàbí ẹbí wọn kankan ti darí ọjà wá sí Ìṣokùn. Bí ò bá jẹ́ ẹrú wọn ló darí ọjà wá, á jẹ́ ìwọ̀fà tàbí ṣọ̀bọ̀rọ̀.
Níṣe ló dàbí ẹni pé wọ́n ń fọgbọ́n fà sẹ́yìn díẹ̀díẹ̀, wọ́n sì ń fi agbára lé àwọn ọmọ aláìlẹ́nìkan lọ́wọ́. Bàá mi ní ohun tí yóò jọnu lójú aláìmọ̀kan, ṣùgbọ́n ẹni tó bá mọ ìtàn ogun aládé ìpàrí yóò mọ̀ pé iná ogun míì tún ti ń gbó bọ̀. Àwọn adé ìpàrí tún ti ń pète àti mùjẹ ológun. Onílé àrè yìí ní, Ayítalẹ̀, ǹjẹ́ ọba ilẹ̀ ìpàrí kan lè láyà láti ṣígun aládé nípàrí pẹ̀lú ohun tí ìtàn gbé pé iye níjù ṣe tí yóò sì tún ṣe lọ́jọ́kọ́jọ́ tí ogun aládé bá ṣẹlẹ̀ nípàrí? Bàá mi ní, kò yé ọ ní etí aṣọ. Ǹjẹ́ o rò pé ọlọ́lá tá a bí sínú ọlá kan lè finúfíndọ̀ kó gbogbo ọlá rẹ̀ sílẹ̀ fáláìní nígbà tó mọ̀ dájú pé àrùn tí ò jẹ́ ó lọ́lá ò lè jẹ́ ó mọ láàlò tí ò fi ní tán? Ohun tí wọ́n bá fi wá ń sá níbi ohun ìní wọn láì jẹ́ pé ẹnìkan dè wọ́n lọ́wọ́ mọ́lẹ̀. Ọmọ aláìlẹ́nìkan tí wọ́n bá ń tì sípò aṣáájú tó yẹ kọ́ mọ wọn wà ò jẹ́ nǹkan kan ju ohun tí wọ́n fẹ́ fi rúbọ ewu lásán lọ. Onílé àrè ní, òun ó sì máa dunnú pé orí òun sọrí o, kò ní mọ̀ pé ohun ètùtù lásán lòun. Bàá mi ní, orí rẹ̀ sọrí bí ibò o, orí a máa sọrí láì jagun ni. Àwọn ìrònú tí ò lè jẹ́ ó ní láíláí náà nù. Lójijì ni bàá mi ṣílẹ̀kùn mọ́ mi lórí. Ká pé ẹ̀rù máa ń jáni láyà lulẹ̀ ni, igbá àyà mi ò bá já lulẹ̀ lọ́jọ́ náà pẹ̀lú bí ọkàn mi ṣe ń lù kì nínú ẹ̀. Ó bá bàbá mi gan lójijì pé mo lè wà lẹ́nu ọ̀nà. Ó fẹ́ pariwo orúkọ mi ṣùgbọ́n kò pé tán. Àtàn! Ìwọ lè máa lọ ní tiẹ̀. Ọkùnrin tó ní ilé àrè yìí ni bàá mi ń bá wí yìí o. Òun náà ṣe rójú bàá mi tó ti yára rẹ̀ rú. Ó mọ̀ pé nǹkan ti ṣe. Níṣe ló gbọ́n rí sókè sódò tó sì tẹsẹ̀ mọ́rìn ní tiẹ̀. Bàá mi wọlé gìjà bí ológun. Ibi èjìká ló ti bù mí láṣọ so tó fi ń wọ́ mi lọ síbi ibùsùn tí mo ti dìde tẹ́lẹ̀. Òun jókòó, ó sì wọ́ mi dúró níwájú rẹ̀. Ó ní, bóò ló ti ń lè dẹtí sọ̀rọ̀ mi tí n ò mọ̀? Ó dẹ́lẹ̀ kejì rẹ̀, bóò ló ṣe ń ṣe? Kí ni ìyá rẹ̀ fún ọ jẹ nípọ̀nrí ìbílẹ̀? Kí ló gbọ́? Kò séyìí tí mo lè dáhùn nínú àwọn ìbéèrè wọ̀nyí ọ̀rẹ́ mi. Níṣe ni mo kàn ń gbọ̀n pẹ̀pẹ̀. Ojú ẹ̀ ń dẹ́rù bà mí, omi sì ń dà lójú mi láì kégbe síta. Bàá mi pajúdé, ó mí kanlẹ̀. Bó ṣe lajú ló dàbí ẹni pé ìbínú ẹ̀ ti rọlẹ̀ pátápátá. Ó dìde dúró, ó dì mọ́ mi gbágbáágbá. Ń sọ pé, ó ti tó, n ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Àsìkò yìí gan lórí mi ṣẹ̀ tó jàn. Mo ṣẹ̀ wá lè sunkún pariwo síta. Mo rántí ìyá mi nípọ̀nrí ìbílẹ̀ tó ṣeé ṣe kí n má lè rí mọ́ títí láéláé. Mo mà sunkún o. Bàá mi sì rẹ̀ mí títí tí mo fi sùn lé lọ́wọ́ ni. Ní kùtù hàì lówùúrọ̀ ọjọ́ kejìlá tún ti kò sí ìrìn àjò wa. Ilẹ̀ ń ṣú wa sórí ìrìn ó mọ́ bá wa níbẹ̀ a ò dúró. À ń lọ láti ìletò sí ìletò, ìlú sí ìlú títí tí a fi wọ ìlú ńlá tí wọ́n ń pè ní Àpọ́ndú. Ìlú ìgan ló pààlà pẹ̀lú odò Olúbùṣe. Àpọ́ndú ìgan lọ̀pọ̀ èèyàn tó ń lọ sí Pọ̀nrí Àṣẹ ti ń wọkọ̀ ojú omi. Ibẹ̀ ló yá jù lọ sí Pọ̀nrí Àṣẹ. Ìyá tí a sì ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ìrìn àjò wákàtí 3 ni lórí odò Olúbùṣe. Ṣùgbọ́n a ò dé odò Olúbùṣe tí bàbá mi fi yà sínú igbó kan tó wà nílùú Àpọ́ndú. Ó kanra mọ́ ẹṣin yìí láti sáré bí ẹni tó ń lọ sójú ogun. Bẹ́ẹ̀ ni mò ń gbọ́ tó ń jẹnu wúyẹ́wúyẹ́ lórí ẹṣin. Mo gbọ́ ohun tó ń wí o, ohun tí mo sì ṣe wẹ̀yìn rèé láti mọ ohun tó ń sọ. Ṣùgbọ́n nígbà tí mo wẹ̀yìn n ò rí bàbá mi mọ́. Eégún aláràǹbarà ni mo rí lórí ẹṣin pẹ̀lú mi. Ẹ̀rù bà mí kọjá bí mo ṣe lè ròyìn ni mo bá sáré wo wájú. Ṣùgbọ́n ọ̀tọ̀ lohun tí mo tún rí níwájú náà. Ó dàbí ọ̀nà tí wọ́n máa ń gbẹ́ sára ilẹ̀kùn ibodè. Ṣùgbọ́n ọ̀nà yìí ń taná yanranyanran. Bẹ́ẹ̀ lẹṣin gbé wa sáré lọ síbẹ̀ láì bẹ̀rù.